gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkótó ètò yìí ètò Masoyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tó bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà ní owó yín ní báyìí kí lẹ wá nílò láti ṣe kẹ́ dá ìbéèrè mẹ́wàá kẹ́ má fi èdè míì kó èdè Yorùbá kẹ́ dẹ̀ mú káyín dáadáa ó tún bọ́kọ̀ dé látọ̀dọ̀ Remi Matics wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà ẹ máa gbọ́kàn lọ ọkọ̀ọ̀kan lọlé ó tún nǹkan tí kì í síbẹ̀ o àwọn Tifa travels and tours wọ́n ń báyàn ṣètò béèyàn ti máa rìnrìn àjò wọ́n dẹ̀ ti ń báyàn ra ìwé ìrìnnà wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà yìí ibikíbi tẹ́ bá ń lọ lágbàáyé wọ́n máa sanwó ìrìn àjò yín tẹ́ bá dẹ̀ lọ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà wọ́n ní níbikíbi tẹ́ bá ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n á sanwó ìrìn àjò yín ṣé ìyẹn dáa? Ó dáa dáradára ló bá tọ́ ó dáa tẹ́ bá wà lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ kẹ́ má sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá kẹ́ ṣe àwọn ìbéèrè lẹ́yìn ètò àfúnyín nílọ́pọ̀ owó tẹ́ bá ṣètò kéyí tóyìnbó pọ̀ gan kẹ́ wà lẹ́gbẹ̀rún mẹ́wàá tẹ́ sì níbèrè ilẹ̀ Ọlọ́run gbọ́ àní kẹ́ máa mú lọ ẹgbẹ̀rún mẹ́wàá yẹn àní kẹ́ máa mú lọ tẹ́ bá yarí o kẹ́ ní rárá mo fẹ́ dáhùn gbogbo ìbéèrè mi ṣáá tẹ́ bá ṣe ń dá wọn tẹ́ ń gbà wọn owó yẹn á tún máa gbé pẹ́lí lọ sókè sí ìlú mọ̀ọ́ká nìyẹn àbí. a gbìyànjú ìlú mọ̀ọ́ká nìyẹn. bẹ́ẹ̀ ni. fáwọn tó ń tí mọ̀ yín kí ló kọ yín. orúkọ mi ni Akinloye Temidayo Ìbùkúnolúwa Ọlámipọ̀sí. àwọn ilé tó jẹ́ Yorùbá nínú orúkọ mi ni màá sọ lórí ètò yìí. bàbá mi ẹ ti sọ mẹ́rin àwọn tó jẹ́ Yorùbá nínú mélòó lẹ wá ń jẹ́. ó pọ̀ ìyapa ó pọ̀ ràǹtú ìyapa. ó pọ̀ ràǹtú àbí ó pọ̀ jáǹtì rẹ̀. ó pọ̀ jáǹtì ìyẹn náà mo fẹ́ sọ ṣùgbọ́n kí ni. àní ká sọ díẹ̀. ẹni kẹ́ sọ ní ràǹtú. ó dà kí làwọn olólùfẹ́ yín mọ̀ yín sí. tí n bá ní kí n sọ níbí èdè Gẹ̀ẹ́sì ni orúkọ ni mo máa gbà. dá orúkọ mi ní Loven Soundbender. ṣe rí gbogbo ìfọ̀kànbalẹ̀ tẹ́ kò fi sọ yẹn. ó dùn àbí. nígbà wo lẹ ti bẹ̀rẹ̀ sí kọrin. ó ti ṣe díẹ̀ láti kékeré ni abímọ ni abínibí. bámi yọ sóò yẹn. ó dẹ̀ dùn mí ṣá. ẹ pẹ̀lẹ́. ó dáńgbà náà kí ló ṣe tẹ́ ẹ wọṣọ Yorùbá. mo ní ká fi ṣe kìnnì àti pé mi ò ronú sí nǹkan tí mo lè wọ̀ nígbà tí mo ń bọ̀ mo kàn ṣáà ṣùgbọ́n ṣá nǹkan tó jẹ́ kí n wọ aṣọ yìí gangan ni pé mo fẹ́ kó jẹ́ pé ìgbà tí n bá fi máa gbórí gbogbo kìíní yìí tán wọ́n á ní kò tiẹ̀ múra bí ọmọ Yorùbá ṣùgbọ́n ó gba gbogbo ìbéèrè ẹ̀. ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé àìtí ìbẹ̀rẹ̀ ti fi sóò bàjẹ́. ìyẹn Ọlọ́run ló ní owó abẹ ṣùgbọ́n mo sọ fáwọn èèyàn mi tẹ́ bá ti wọṣọ Yorùbá màá fún eléyìí
ṣé bẹ́ẹ̀ àwọ̀ tẹ́ fẹ́ràn jù lélẹ̀ àwọ̀ tí mo fẹ́. torí mo béèrè lọ́wọ́ yín àwọ̀ tẹ́ fẹ́ràn jù lélẹ̀. ṣe púpọ̀ ṣé mo máa wọ̀ níbí báyìí náà. tẹ́ bá fẹ́ ṣé kán wọ̀ ṣé fẹ́ kán wọ̀ ni ṣé fẹ́ wọ̀. máa wọ̀ ó yá ó tún máa jẹ́ kí Yorùbá mi kì í sí dáadáa. torí ó wà nínú ẹ̀jẹ̀ tí ìlú wa. ṣé kí n wá wọ̀ níbẹ̀ yẹn kí n padà wá. ó dà ẹ lọ wọ̀ kẹ́ padà wá. Yorùbá mi á wá dán mọ́rán. ẹ bá ikú àti ọmọ. ẹ ṣeun mi o. ẹ ṣe o. bá a ṣe ń béèrè ọ̀rọ̀ lọ eré orí ìtàgé. àti bẹ̀rẹ̀ ẹ dákun ẹ ṣàánú mi mo ṣẹ̀ṣẹ̀ ìwọṣọ dé ni mi ò kí. gbọ́ ṣé kà fi ilẹ̀ ni. ẹ ṣeun. ó yá báyìí fún ọ ní ìbéèrè àkọ́kọ́. ẹ jẹ́ n wò kí ni ọ̀rọ̀ Yorùbá fún cucumber kí ni. kò ní Yorùbá. kò ní Yorùbá. ìlú wo lẹ ti wá. Ọ̀ṣun ní Iléṣà. ẹ kíra yín ná. èmi Ìjẹ̀ṣà tí ò gọ̀ ó gbé yan tó gọ̀ jẹ. Ìjẹ̀ṣà ọmọ òbòkun ọmọ ẹlẹ́ni kìíní kan. but tẹ́ sọ yẹ. mo sọ. gbá mo sọ yẹn. but Ọlọ́run mọ ilé tó kù. sọ jáde rẹ. kí ni ìrọ̀lẹ́. kùkúmbà. nǹkan tí wọ́n kọ síbẹ̀ mo ń kà ní. bábí yọ kùkúmbà. mo ń kọ sí. tó máa kọ Gẹ̀ẹ́sì sínú ẹ̀mí gbọ́dọ̀ kà síta. ṣebí ẹ mọ̀ pé ẹ gbọ́dọ̀ ká nígbà tẹ́ kọ́ sọ kí ni ọ̀rọ̀ Yorùbá fún jẹ́jẹ́ ẹ̀ mọ̀ ńgbà yẹn. ókè ó yá ókè yẹ. kí wàá ní cucumber. ẹ mọ̀. mi ò tiẹ̀ mọ̀ pé ó ní Yorùbá. nǹkan náà ti ṣe ń kú ti sọ nìyẹn kò mọ̀ pé oṣù ní Yorùbá ní. oṣù. mo mọ̀ yẹn dáadáa. ó yá kí ni. kí ni January. Sẹ́rẹ́. èrè kí ni February. Èrèlé. ó yá. ṣe wá fún mi láwọn yẹn. Àpálá ni cucumber. Àpálá. ṣe àrí pé ṣé mò ń sọ nígbà tá a fi pé kí ni mo ní. èmi rò pé àpàlà. tẹ́rì ni. mi ò ronú àmì orí ẹ̀. ó yá kí ni ìbéèrè. sọ ọ̀rọ̀ Yorùbá márùn-ún tí àmì ohùn orí rẹ̀ jẹ́ rèrèmí. Rèrèmí. Ọmọdé. Rèrèmí ọmọdé. Rèrèmí. Èpo tán. Ọmọdé. Nísìnyí. wọ́n ní mẹ́ta. Márùn-ún. ọkàn ni wọ́n ṣe. téèyàn bá gbọ́ràn kí ni wọ́n ń pè. Rèrèmí. tí ò gbọ́ràn. tí ò gbọ́. Adití. Rèrèmí adití. Adití. ó yẹ ẹ fẹ́ ọkọ sí máa fi ilẹ̀.
Okay. Èèyàn tó rere mí ni èèyàn tó lóyún kí ni wọ́n máa ń pè? Aboyún. Rere mí aboyún ó dáa. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ. Ó yá. A padà wá sórí ètò yìí. Ẹ kò tiẹ̀ tí mo fi tẹ́ máa bá yàrá já. Mo fẹ́ wá tí mi ò ní ṣì kankan bẹ̀ rárá. Ó yá. Pa òwe Yorùbá márùn-ún tó ní owó nínú. Owó. Owó. Mo fẹ́ ní rẹpẹtẹ owó. Ọwọ́. Ó ni mo sọ omi o lámọ́lẹ̀ o. Ọwọ́. Àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ. Àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ. Ó yá. Ọmọdé òkè mo rí jẹ kó má rà lọ́wọ́. Epo tán. Ọwọ́ ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fa. Ọwọ́ mi ó di mẹ́ta. Ó kù méjì. Àbí. Owó lọ́wọ́ ẹ̀yìn nílẹ̀ ṣé òwe ni. Ó yà làgòlàgò kébí lágàlàgà. Àtẹ́lẹwọ́ la bálà a ò mẹ́ni tó kọ́. Ẹ pa mí. Ó kẹyọ kan. Kíní kan. Kíni? Ọmọ kékeré. Ọmọ kékeré kò lè fọwọ́ síbi tí. Ọwọ́ tàgbàlagbà o. Ohun tí ọwọ́ ọmọdé ò tó pẹpẹ àtàgbàlagbà ọwọ́ kèrègbè. Ẹ bá ìpàtẹ ọwọ́. Olùkọ́ Yorùbá mi inú rẹ̀ á máa dùn bí tó wà báyìí. Kí ni Yorùbá ń pè ní ọ̀fìnkìn? Ọ̀fìnkìn. Ó dojú ẹ̀. Ọ̀fìnkìn. Dòdòdò. Ọ̀fìnkìn. Ọ̀fìnkìn. Ẹ̀yin tẹ́ ń ṣẹ́jú sí mi lẹ́ẹ̀kan sí i. Ó yá. Ọ̀fìnkìn. Wọ́n ti ń jẹ ọ̀fìnkìn. Ó ti ń ràn yín lọ́wọ́ báyìí. Òtútù. Òtútù bí ikọ́ bí òsì. Ọ̀fìnkìn nìyẹn. Ọ̀fìnkìn wọ́n gba ẹ̀sùn bọ̀dá. Bàbá mi yọ bọ́dà yìí. Mo ní bọ̀dá mi. Kí ni bọ̀dá? Ẹ̀gbọ́n ń jẹ́ ẹ̀gbọ́n, àbúrò ń jẹ́ àbúrò, èwo ni bọ̀dá? Yorùbá máa ń sọ o. Ní kí ni? Ẹ jẹ́ ká sọ, kí la máa ń sọ? Sọ nǹkan tẹ́ fi mú mi nù. Ẹ kàn jẹ́ ká sọ kí ni kí ẹ sọ ní. Kí ni ìyàtọ̀ láàrin. Ṣé ẹ mọ̀ pé mi ò béèrè òǹkà lọ́wọ́ yín? Mo lè gbà yẹn o, but. Báyọ̀ yọ̀ mọ̀ sí ẹ.
Kí ni ìyàtọ̀ láàrin Kí ló ń kà yẹn? Mo fẹ́ bẹ̀rẹ̀ ó wà bẹ̀rẹ̀ ò kà ń sìn. kí ni ìyàtọ̀ láàrin ọ̀gbẹ́ àti ní Àpá. ọ̀gbẹ́ ìyàtọ̀ láàrin méjèèjì. ọ̀gbẹ́ ni ibi tí Wound. tó wọlé dáadáa. Àpá ni ó kàn ṣe fẹ́rẹ́fẹ́. ọ̀gbẹ́ ni ibi tó ń dùnyàn tó Egbò. ọ̀gbẹ́ dàbí egbò. Àpá ó ti jiná. Ó ti jiná ṣùgbọ́n àmì yẹn sì wà ń bẹ̀. Àbí? Èwo ni ẹ sọ̀rọ̀? Bẹ́ẹ̀ ni. Ó yá. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún àti Kí ni ọ̀rọ̀ Yorùbá fún South East àti North West, àbí? Láti orígun mẹ́rin. Mo lè lo orígun mẹ́rin náà. Bá mi yọ náà yẹn. Ọlọ́run wà. Kí ni North? Ǹjẹ̀mọ́ orígun mẹ́rin àgbáyé. Ìlà oòrùn ní kí ni? Ìlà oòrùn ní kí wà ní àríwá? Ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àríwá. Gúúsù. Gúúsù ní kí ni? Gúúsù ní èwo ni North. South. Ìlà oòrùn ní ìlà oòrùn ní kí ni? Ìlà oòrùn. Okay, ìlà oòrùn. Kó pe ibẹ̀ lọ. Ọlọ́run wà. Ìlà oòrùn ní kí ni South? Àríwá. North ni àríwá àbí? North làríwá. Gúúsù ni East àbí? Ṣé rárá. Ìlà oòrùn ni East. Oòrùn ni ó dà, àríwá ni North àbí? Kí wá ni South? Gúúsù. Gúúsù. Gúúsù ni. Kí wá ni East? East ni. Ìbéèrè mélòó ló kù? Láàrin nǹkan gbàrà gbàdágbà. Ìwọ̀ oòrùn ni ti bí yẹn. Oòrùn ti bí ìkejì ni South ni gúúsù. Ó yẹ kẹ́ ẹ sọ àwọn eléyìí fún mi. Because mi ò sọ̀rọ̀ mọ́. Màá máa dáhùn ìbéèrè mi ò ní sọ nǹkan kan. South East, gúúsù, ìlà oòrùn. Gúúsù, ìlà oòrùn. North West ni àríwá, ìwọ̀ oòrùn. Kan tí mo fẹ́ sọ náà.
Bàbá mi owó yín sì kì í síbẹ̀ o. Táwọn tó fẹ́ gbé wa trabayé yẹn sì máa gbé wa trabayé. Ó yá. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún chọ́chọ́chọ́ atótónu? Rúmọ̀. Nǹkan tí mo ń sọ ìtumọ̀ ẹ̀ kó tó rí pé máa tún. Kí wá ni? Kí ni ọ̀rọ̀ Yorùbá fún rúmọ̀? Abẹ́lẹ́ jayán. Ìgbàlandogi. Àgbà tẹ dẹ́gbẹ̀rún mẹ́wàá ìdán ló tọ́. Káríkásọ. Gbà mí yọ. Àhesọ ọ̀rọ̀. Àhesọ ọ̀rọ̀. Ẹ tún yọ owó mi. Ṣé bẹ́ẹ̀ ní tí mi ò bá gbà owó sì máa wà níbẹ̀? Tẹ́ bá bẹ̀ sí ń gbà báyìí owó á máa lọ sókè. Àhesọ ọ̀rọ̀ kéèyàn mú nǹkan sọ. Kí ni àhesọ ọ̀rọ̀ tẹ́ ti gbọ́n pa yín rí tí tẹ́ rò pé ibo náà ti rí eléyìí ń wá báyìí? Ṣé wọ́n ti sọ àhesọ ọ̀rọ̀ nípa yín? Púpọ̀. Èwo ni? Ẹ má jẹ́ kí n máa sọ kí tó di pé màá tún lọ sọ èdè tí ó máa tún já owó mi wá sílẹ̀. Ọ̀rọ̀ Yorùbá kan ni. Màá lù ẹ́ bíi bàrà. Bàrà ìlú. Kí ni bàrà? Ìlú náà. Bàbá mi yọ náà yẹn. Níbi tá a wà yìí tẹ́ bá ti rẹ̀ sí ń ṣì àbí tẹ́ sọ Gẹ̀ẹ́sì ẹ̀ ń jẹ wá lówó. Màá lù ẹ́ bíi bàrà. Kí ni bàrà? Bàrà kì í ṣèlú. Bàrà. Inú oko ló máa wà. Igi bàrà. Láì fi gbèsè yẹn sí. Pódi ẹ̀gúsí. Òun ni bàrà. Bàrà. Ọmọ bàrà. Bí mo ṣe mọ̀ báyìí ẹ̀ ní yọ. Ṣé ẹ wá gbà ni? Kí ni ọ̀rọ̀ Yorùbá fún Color pink ní Yorùbá? Àwọ̀ olójú. Olójú kò bó lọ. Àwọ̀ olójú kámikámi. Kò sínú àwọ̀ Yorùbá. Mo gbà. Àbí? Ewo. Bọ̀. Mo mọ̀ pé ní. Gbúre. Àwọ̀ gbúre. Ẹ mọ̀ pé àwọ̀ gbúre ló wà. Mo mọ̀ pé nǹkan tó máa ń pè ní. Ìbéèrè tó gbẹ̀yìn lélẹ̀. Tó ti má tẹ̀ gbélé. Kí ló sọ? Ẹyin sọ kankan. Àbí mo sọ kankan. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún ṣíbí olójú mẹ́rin? Olójú mẹ́rin. Ṣíbí tá fi ń jẹṣu. Ṣé ṣíbí ni? Àmú sókè. Yàtọ̀ sí sókè kí ni? Àmú òkè.
tá a bá fẹ́ lo òkè kí la lè tún sọ. tá a bá àmórí àmọ́ ẹ̀bà kí téèyàn bá lẹ́yìn kúrú kí ni. àmúga. ẹ bá ń fi ẹgbẹ̀rún mi padà síbi tó wà. pẹ̀lú ìbéèrè kan ẹ bá yìí kọjá. gbogbo àwọn nǹkan tí wọn bí mi tí mo lọ ń sọ ni ó jẹ́ kí n gba pàdánù odò owó yẹn. jẹ́ pàdánù ẹ̀ ó dẹ̀ dùn mí ṣá ó dẹ̀ dùn mí. a máa padà wá a máa wá jẹ gbogbo ẹ̀. ẹ máa jẹ gbogbo ẹ̀. màá máa sọ Yorùbá fún bí ọ̀sẹ̀ kan máa sọ fún bí ọ̀sẹ̀ kan gbogbo ẹ̀ tí máa dùn mọ́ mi lẹ́nu. gbogbo àpé ní ìlú Èkó tàwa yìí àìsọ Yorùbá lọ títí bẹ́ẹ̀ yẹn. so. a ti parí ètò náà a ti parí ètò. ètò ti parí. ètò wo ló parí. mo mọ̀ pé tó ṣe ń wò mí wọ́n ti. a níwèé fún yín kékeré ká tẹ́ bá tún fẹ́ padà wá kẹ́ lè mọ àwọn nǹkan tí àti a ní àwọn nǹkan tẹ́ tún lè máa fi rẹ kẹ́ a máa fi sára kí ara lè jí pépé gbogbo ẹ̀ la fi sí bíbáyìí fún yín wọ́n á gbé fún yín ẹ ṣé gan ni ẹ ṣé tẹ́ wálé ni o inú mi dùn láti rí yín iwájú lẹ máa lọ láṣẹ Èdùmàrè gbogbo ayé náà ti máa gbọ́ wọ́n á máa gbúrò yín wọ́n á dẹ̀ máa pè yín pé wá síbí pẹ̀lú owó ńláńlá ni o lágbára Ọlọ́run adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹ́ni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílé ọlọ́pọlọ tí ṣe ẹ̀bọ̀lá bá mi Elédùmarè tí ń gbé náà pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ á tún ti ṣe tèmi o á tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí tẹ́ bá fẹ́ gbowó abẹ́ fẹ́ kópa lórí ètò yẹn fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín abẹ́rọ̀ kẹ́rọ̀ tẹ́ fi ń wà ní sáà yìí Ọlálékan Fábílọ́lá lórúkọ mi ìjọba ní mi ọmọ òlàlẹ̀ ọmọ ajígbàgbàrún arégbèdì sọ́dọ̀ fi roko arégbèdì dọ́rọ́dọ̀ fi bọ́ àlédè jọba kó tó dìgbà míì ire o. ìtìjú ọ̀lẹ́wulẹ̀ kú gàdá ṣẹ́rù bà mí èdè ní máa sọ ọ̀rọ̀. mo kàwé yanrantí mo gboyè gíga yunifásitì èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọ́yán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹyẹ pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé kàṣà. Masoyinbo má ṣe sọyìnbó.